kí n kúkú fi ilẹ̀ kó wúlò fún gbogbo wa fáwa tá bá fẹ́ ṣe ìnáwó. Ẹ lọ bá mi já ewé tán pè ní ewé tábà. Ẹ má dá òtún iṣẹ́ yìí o, wàláì bíláì lẹ̀sẹ̀, má dá òtún rárá. Ẹ bá mi wá ewé tán pè ní ewé tábà. Ẹ máa wá bá mi gún tó máa kúnná, mẹ́ta lẹ máa já, ẹ máa gún tó máa kúnná. Ẹ máa wá gún mọ́ ọṣẹ dúdú, ọṣẹ Ọ̀yọ́ tàbí ọṣẹ Ghana nǹkan ẹ̀gún mọ́. Tó bá sì pé yín lọ́sẹ̀ tẹ́ fi máa ń wẹ̀ ẹ̀gún mọ́ bọ̀, ọṣẹ dúdú yẹn ló dáa jù. Tó bá sì wá sí pé lọ́sẹ̀ tẹ́ fi máa ń wẹ̀ lọ́tọ̀, ẹ lè gún mọ́. Ẹ lè gún mọ́ joy, ẹ lè gún mọ́ lux. Ẹ bá ti wá gún, tẹ́ máa bá mi wá aṣọ white, pure white, aṣọ white. Ẹ lè lọ ra bóyá bí ọ̀pá kan lọ́dọ̀ àwọn aláṣọ, aṣọ tó ti máa ń gbókùn dé sáré yẹn, ẹ lè gé méjì. So ẹ máa wá kó ọṣẹ yẹn lé orí aṣọ white yẹn, ẹ máa lọ gbé sí orígun yàrá yín. Ibẹ̀ lẹ ti máa bu ọṣẹ ìwẹ̀ tí ìnáwó yín bá ti kú bóyá bí ọ̀sẹ̀ méjì. Ẹ máa bu ọṣẹ ìwẹ̀ láàárọ̀ tí ó fi di ijó ìnáwó yẹn. Ṣé wáyé tẹ́ bá ti ṣìnáwó tán, ilé tó bá kù ẹ lọ gbé sọnù, ẹ gbọ́dọ̀ wẹ̀ mọ́. Kó tó di ijó ìnáwó ló ti máa gba owó náà, ti máa fi owó ńlá sí ọ láàánú. Àtẹ̀ntópè náà máa fún ọ lówó ijó ìnáwó. Wá pa bẹ́tẹ̀bẹ̀tẹ̀ owó lọ́dọ̀ wò kó wá fún mi lábọ̀. Ẹ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ bá nínáwó lọ́nà ni o, ẹ ń bá nínáwó ni o, ẹ má dẹ̀ wá béèrè kankan lórí ẹ̀. Ẹ má béèrè kankan lórí ẹ̀ torí mi ní reply. Ẹ ń bá nínáwó tó fẹ́ ṣe ni o. Ẹ lọ dánṣẹ́ yìí wò kẹ́ wá fún mi lábọ̀. Á bá wa lára mu.